Olúwabùkọ́lá Èjìdé o, ewì Ìlọrin ìwọ ni mò ń ké sí. Mo ní ó gbéra nílẹ̀ kó dìde, òní lọ́jọ́ ìbí rẹ ló jẹ́ ń lọ́jọ́ àbínisáyé. Ọjọ́ ńlá ni ìrántí ọjọ́ ìbí Sálímọ́tù Èjìrẹ kì í ṣeré, ṣẹ́ni bá mọnú òyò sọ pé Olúwabùkọ́lá o, mo ní káyájú kádìjú àṣẹ Elédùà ni ló jẹ́ ńlá sọ pé ti kọ́líbán àmọ́ lóore àràkàtà bí ní ìmọ̀tì yìí ni ọlé Elédùà làáfin mí ṣọgbọ́n kọ́ ògùn kọ́ àánú Olúwa ni wàsálàmù aláyà mo tọrọ yá ọmọ òlídìtù a ò ní bá wọn kú rèwerèwe bọ́wọ́lá oníṣẹ́ ńlá àṣọdún mọ́dún mo tọrọ aṣoṣùmọ́sù nínú owó ọlá àìkú baálé ọrọ̀ tó o ti sọdún èyí náà a ò péjú sẹ̀mí. Mo lẹ́ni tí ò mọ ìyẹn ló ń fi ẹ́ ṣeré ṣèbó dáa ká níwà mẹ́wàá la lè fi ráyé gbé ìwà yìí náà ni tó ń tẹwà Elédùà ò ní bá wa mẹ́wàá náà jẹ́. Èjìdé ẹni ọkùnrin kò lọ́nà tó fẹjú káláwó ìwọ náà kó Olúwa ní Sálímọ́tù Èjìdé ṣèbí wọ́n lọ́mọ wọn nílọrin Àfọ̀njá. Ìlọrin Àfọ̀njá ẹnu dùdúyọ̀ ìlú tó tóbi tí ò léegun ẹ̀sìn léegun lé tiwa ọkọ̀ lówó bẹ̀ àwa lọ máa fi kálámù dánmọ́ lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú àwa lọ máa kéwú gbẹ́wú àwa lọ máa fàdúrà gbọ́rẹ́ wọn kì í lù lágbàjì kéwú ni wọ́n ké ṣàwó lọ́tún àmọ́yọ̀ lọ́sì sẹ́ni Àfọ̀njá bákan nílọrin wọn kì í kéré Eléjìdé o bó omirin so gbóhùn erin ewì Ìlọrin láyé ń pè ní ìbámu bó ṣe náà ṣe lówó dẹ̀rọ̀ ojúláyé ló jáyé gbẹgẹ́. Olólùfẹ́ rẹ ló rán mi sí ọ alárẹ̀mú ń pé lórúkọ gbogbo ẹbí ará ọ̀rẹ́ Eléjìdé o happy birthday to you.